mo ti mójú rokun mo ti mójú rọ̀ṣà ń ọ̀rẹ́ níbí rẹ̀ olólùfẹ́ ṣé ti di dára tàbí tiwa tútù happy birthday olólùfẹ́ o. báyìí là ń ṣe báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí Akóredé o báyìí là ń ṣe o báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí Ọlọ́ládé o. ìbálòdé tó ní o Òṣùpá Akéwì mo tún ti débi ṣe mi o mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ta mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o Akóredé o Káyọ̀dé Ọlọ́ládé Mr Money ti sọjọ́ bí lónìí mo wá kí kékaṣ máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà Daddy Richard mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o Dad Kọ́láwọlé mẹ́bí wọ́n náà ni mò ń kó bẹ́rẹ́ fún un o ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà olówó orí tù mí nínú mọ́ gbọ́ o ọkọ tèmi Tọ́pẹ́ mo ní kó gbéra ńlẹ̀ kó dìde òkú ọdún òsì ikú àṣeyẹ ó mọ ní fọdún èyí sòpin lágbára Ọlọ́run ọba ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà ní ọdọọdún la ọmọ rí ọwọ́ òbí ìran a ò ní wọ́ọ̀tì láàrin ẹgbẹ́ o a ò mọ ní wọ́ọ̀tì láàrin ọgbà lágbára Ọlọ́run ọba ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó ara pápá lábẹ́ tú o ibi kìjàkìjà lábẹ́ ṣin òjòjò níṣòwò kọ́mọ̀lé náà jà kókókò lárọ̀ tá lé àsọdúnmọ́dún ní ṣàwọ̀ àsọdúnmọ́dún o àṣòròmòrò mo láṣòròmòrò ní ṣàwọ̀ àṣòròmòrò ọdún tó ṣe lónìí oníjà ṣe mọ́ lágbára Ọlọ́run ọba aya rẹ̀ ló pè mí sórí aago tù mí nínú lónìí o ó ní Òṣùpá Akéwì gbéra ńlẹ̀ kó dìde mọ́ bọ̀ wá bá mi kọ́kọ́ mi wọ́n bá ń kárí dùnnú mi wọ́n bá ń kí fi ayé mi wọ́n bá ń kí bàbá àwọn ọmọ mi pópó ọdún ó ní mọ́ bọ̀ wá bá ń kí sweetheart mi ó ní kí ọkórí ewu ó ní Bọ̀dé pálẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú gbọ́ ló pẹ̀lẹ́ o ó ní kí ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ ó ló kú ọdún ló sì kú àṣeyẹ ọmọ Fọlúmọ̀ ọjọ́ olókìní mọ́ gbọ́ o ọmọ ìyá aládùúrà náà ni mò ń kó bẹ́rẹ́ fún o ọmọ ìyá wòlíì òkú ọdún òsì ikú àṣeyẹ ọmọ Ògìdìgbàgbò mọ́ gbọ́ o ó torí ìjà dàpọ̀ sọ́nà tó ní bàbá ńlẹ̀ nìkan ò lè kọjá lóko òun ẹni bá fagídí kọjá yóò rí ọnú nulẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Jàpárà Dófì mọ́ gbọ́ o ọmọ Jàpárà Kóbì dẹ́sẹ̀ náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ òrìṣà bí ìyá ò sí o ọmọ bí dùn ni ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́n mọ́ gbọ́ o ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ̀ èyí tó fẹ́ tẹni àwọ̀ sẹ́rù ẹ̀ ní o èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú gbó ẹranko burúkú ara òmù jẹ mẹ́bẹ́ fọ́kẹ́ kò ní jẹ̀bú ìbáyín ní mẹ́gùn wọ́pọ̀ rẹ mọ́ ẹ̀yin lọ́ máa fi jù jẹ̀bú tí fọkọ rẹ̀ já pè náà bó bá wù jẹ̀ báwọn ẹni wíní bó bá wù jẹ̀ báwọn ẹni wíní bó bá wù jẹ̀ bá fẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọlé ọmọdúnmadé o ọmọdúnmọ́kò pẹ́ẹ́dìyẹ jẹ ọmọ ẹlẹ́dìyẹ o kòkò mọ̀kan eléyìí tí bẹ́ẹ̀ ni yé ni mo gun ẹ̀yin lọ́mọ ọmọ rẹ̀ tán òun òrokò mo roko tẹ̀yẹ sí i ti lọ ọmọ mo ní súnlẹ̀ wọn lọ́bẹ̀ ọbẹ̀ tó wà nílé oyún nílé àwọn bàbá rẹ̀ o lẹ́ǹjẹ̀ bú ọmọ èrè nìwà Ìjẹ̀bú lọmọ onígbò mọ́dé àwọn lọmọ onígbò mọ̀wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra ìran bàbá yìí lọ́kàn náà ò dọ́là ó kóyìnbó tó kówó dé ìgbà tó yìnbó kówó dé lówó ọ̀hún tún wá pọ̀ sí i náà fi ní kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó kúkúrú Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí mo mọ̀ gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o lẹ́yìn Jẹ̀bú ọmọ èrè nìwà òkú ọdún o Akóredé ó mọ ní fọdún èyí sòpin lágbára Ọlọ́run ọba aya rẹ lónìí mọ̀ kí ọ méje mẹ́jọ ó ní wọlé jìká tí ò já sóbọ̀ lọ́rùn mi o ó ní mọ̀ kí ọkórí ewu ó lókú ọdún ló sì kú àṣeyẹ ó lọ́mọ ní fọdún èyí sòpin lágbára Ọlọ́run ọba tù mí nínú lónìí o happy birthday to you o adé orí mi ti sọjọ́ bí lónìí mo wá kí kórìjò pẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o.